ni ipinle Oyo AK Peter won wa nbi okay AK Media won wa nbi enu nja waya e se go saldu ela na bi kere Tampan aki kapesi le lu ti lu pata pata le ko sewa e pa wa sewa ko ko pe ni baba wa la pa ko Governor Osun State, I have a program for a political show. O si gbogbo kiki wa ati Tampan ati gbogbo osere soro soro to wa nbi bo kiki awon bi si won padanu eni won to lo pelu ase ti to lo Olorun aba wa fi mo be o ani era yo ku mo na ni won Olorun wa soju ya wo to fi sile a duro to ko to fi sile gbogbo dada to fe se laye a tun se oju eyi te oju to oju eyi ti wa o ki lo ku ta fe so gbogbo wa pata pata nkan kan ni mo ma so gbogbo wa ko so pe si aye wa sile Sisi Quadri ti ko sọrun ti aye sile ki lo ri ko lara Sisi Quadri kini wa ti wo nku lowo lowo tori ko si eni kankan to mo gba to ma ya last week lajo wa ni soft camp ta jo sise ohun da leyin ta lo mo to ma kan lona e je ka gbe ile aye se daada ka le ba mi nkan rere so nipa gbogbo wa awon afa wa ti ba wa soro to po ojojumo ni wa si jade lara wa atunse to ma ye ko ka lu ko si ka se nigba ta wa laye ka le nkan to so daadaa nipa wa ta ba kun fun e se adi ni layo e ta so pe Allahu akbar Allahu akbar yi bo se ati ola ti won je gomina wa osere nipele Oyo ni ipinle Oyo na 314818 oku meji mo pe ti gomina Tampan nipele Osun ba soro seku e ka bo Tampan, okay, Ogo Osere, you are one in the family, like Brown, and if you really go, Ogbaladura for one, and if you do one day, okay, it is a physical dream. See, a little fellow, see, a little bit of a room, you know, you are a good boy, and you don't know, you know, one, a bobata, she got out, say, send on only, you know, okay, go to the bank, Tampan, me, you know. Ati awon eyan jankan jankan ti won wa ni kale o ki e se gan o e ku aduro ti lati Oyo lati Osun lati Lagos State Ogun State Kwara State Odo Okiyo e se gan o lagbara Olorun ani fure le gba o I want to go to the other one.
Tampan,